Ìrántí ètò oúnjẹ ká mọ ohun tó ṣẹlẹ̀ nígbà yẹn. Ètò yìí tún ti dòde o. Ìwé ìrántí, ìwé ìrántí ètò oúnjẹ ká mọ ohun tó ṣẹlẹ̀ nígbà yẹn. A tún gbé dòde. Àgídìgbò FM 88.7 Ìbàdàn la wà. Àgbédòde ètò ìwé ìrántí ohun tó ṣẹlẹ̀ nígbà yẹn. Kan tó bí wa nígbà tán bí wa ohun tó ti pẹ́ gan ká máa gbọ́. Ọ̀rọ̀ Nàìjíríà ká máa gbọ́ ohun tó ṣẹlẹ̀ bó ṣe pẹ́. Eléyìí tá wa ti mọ̀ àtèyí tá ò mọ̀ kájọ máa gbọ́. Ètò yìí tún ti dòde rẹ̀. Ìwé ìrántí, ìwé ìrántí ètò oúnjẹ ká mọ ohun tó ṣẹlẹ̀ nígbà yẹn. Oloye Lekan Alabi máa látọ̀kùn ètò ìwé ìrántí Àgídìgbò FM 88.7. Ẹ farabalẹ̀ kájọ máa gbọ́, ẹ súnmọ́ bí kájọ máa gbọ́. Ètò ìwé ìrántí ó ti ṣẹlẹ̀ kájọ máa gbọ́. Ó mà tún ti dòde kẹ́. Ìwé ìrántí, ìwé ìrántí ètò oúnjẹ ká mọ ohun tó ṣẹlẹ̀ nígbà yẹn. Èmi ó gbọ́, ẹ̀yin á gbọ́. Àwa ó gbọ́, ẹ̀yin ó gbọ́. Aláwa ó gbọ́, ẹ̀yin ó gbọ́. Àwa ó gbọ́, ẹ̀yin ó gbọ́. Ìwé ìrántí ètò yìí. Àwa ó gbọ́, ẹ̀yin ó gbọ́. Lọ́mọdé lágbà ẹ máa súnmọ́ bí. Àwa ó gbọ́, ẹ̀yin ó gbọ́. Ẹ jẹ́ ká jọ gbọ́ ohun tó ti ṣẹlẹ̀ rí. Àwa ó gbọ́, ẹ̀yin ó gbọ́. Ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́. Àwa ó gbọ́, ẹ̀yin ó gbọ́. Oloye Lekan Alabi tún ti dé. Àwa ó gbọ́, ẹ̀yin ó gbọ́. Àgídìgbò FM 88.7. Àwa ó gbọ́, ẹ̀yin ó gbọ́. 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 Lọ́sẹ̀ tó kọjá lórí ètò ìwé ìrántí pẹ̀lú bàbá wa Àgbàoyè Lekan Alabi. Abala bí tí mo wá ń lọ nísìn ó ṣẹlẹ̀ ní 1994 January 14. Ó ní Olúbàdàn ìkejìdínlógójì 38 Olúbàdàn of Ìbàdàn land. Ọjọ́ ìran gbadé January 14 Friday January 14 1994. Nígbà tó jẹ́ pé ọ̀rọ̀ ìgbadé là ń sọ ní ètò ìdálé lórí coronation of the 44th Olúbàdàn of Ìbàdàn land, His Imperial Majesty Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà FNSC, former governor of Oyo State, a former senator of the Federal Republic of Nigeria. Ara iyì ògo tí Ọlọ́run máa ń gbé fún Ìbàdàn nù. First in Africa, first all over the world. Olúbàdàn tuntun yìí 44th Olúbàdàn yìí ó ní the first ex-governor in the whole world tó dọba. Káwọn kan máa ní ẹnu àwọn Ìbàdàn yìí ti dùn jù, ẹnu wa máa dùn ní o, ẹnu wa ò ní korò lágbára Ọlọ́run. Ṣùgbọ́n táwa ń sọ ni pé téèyàn bá ti ní ẹ̀rí tó dájú tí wọ́n lè lọ yẹ̀wò sọ òdodo ọ̀rọ̀ kí a lè fi máa rántí. So Friday January 14 1994 ní kábíyèsí Olúbàdàn Ọba Emmanuel Adégbóyèga Adéyẹmọ Ọ̀pẹ́yìndé wà wọ́n gbọ́ pàṣẹ. Mọ̀ ń bẹ́ńbẹ́ pẹ̀lú àwọn ọ̀pọ̀ èèyàn tájọ́ wà mẹ́jọ yẹn la fi ní pé káàtì ẹ̀ mú wá sí ìrántí ìgbà tí Olúbàdàn Ọba Ọ̀pẹ́yìndé wà tí wọ́n gbadé. Ọjọ́ yẹn ní gẹ̀rẹ́gẹ̀rẹ́ Mọ̀pó ìbẹ̀rẹ̀ àti ṣe àwọn gómìnà tó ń péjú síbẹ̀ tí wọ́n ti ṣe gọ́ọ̀mẹ̀ntì Ọ̀yọ́ old Ọ̀yọ́ state rí ó lẹ̀ ń wọ àwòrán wọn. Àwọn gómìnà àwọn rèé àwòrán ẹ̀ rèé níjọ́ tí Olúbàdàn Ọba Emmanuel Adégbóyèga Adéyẹmọ Ọ̀pẹ́yìndé wà níjọ́ tó ń gbadé rè 31 years ago, ọdún ọgbọ̀n lẹ́kan sẹ́yìn. Òun rèé bẹ́ẹ̀ ṣe ń wá àwòrán yìí, èmi rèé
ẹni tó wà ní apá àlàáfíà mi àwọn ni olóògbé gọ́vnà Bọ́lá Ìgè, lápá ọ̀tún mi olóògbé gọ́vnà Victor Ọmọlólú Ṣóyẹ̀mímọ́ Olúnlọ́yọ̀ àti gómìnà tó wà lórí ìjókòó lọ́dún yẹn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àtijọ́ late brigadier general Ṣàṣà Ènìyàn Ọ̀rẹ́sànyà. níbi ìgbàdé ọba Ọ̀pẹ́yìndé làwẹ̀ kò ṣẹlẹ̀ rí kí gómìnà mẹ́ta lójú kan ṣo kan wà níbi ìgbàdé ọba, kò ṣẹlẹ̀ rí. Ìbàdàn yìí náà ni first in Africa, first in the world. òun ló fi jẹ́ pé pẹ̀lú àtìlẹyìn Ọlọ́run Olúbàdàn tuntun tí wọ́n máa gbádé fún ní Friday September 26, 2025 ọba Rashidi Adéwòlú Ládọjà yóò gorí ìtẹ́ àwọn baba ńlá rẹ̀ o. ẹ máa bá wa ká lọ láti ibi tá a fi gún sí lọ́sẹ̀ tó kọjá ńlẹ̀ tí gbọ́n. Ìwé ìrántí o ẹja sì kàwọn ẹni tó ti lọ ká tún lè kọ́gbọ́n o ká fi ìmọ̀ báyé ti ń lọ. Ìwé ìrántí o ẹja sì kàwọn ẹni tó ti lọ ká tún lè kọ́gbọ́n o ká fi ìmọ̀ báyé ti ń lọ. Ìṣẹ̀lẹ̀ tó ti kọjá o tó di tàn tá ń gbọ́ o ká tún rárá wa létí o ká fi mọ̀ báyé ti ń lọ. Ìwé ìrántí o ẹja sì kàwọn ẹni tó ti lọ ká tún lè kọ́gbọ́n o ká fi mọ̀ báyé ti ń lọ. Ẹ kú dédé àkókò yìí a kí gbogbo ibi tẹ́ tí láǹfààní láti mọ̀ gbọ́ wa tó mọ̀ wò wá kétékété lálẹ́ òní níkànnì Àgídìgbò 88.7 FM nílẹ̀ Ìbàdàn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé kì í ṣe àìríhun wí tàbí àìríhun sọ ìlà fi máa ń ṣí àwọn ìwé ìrántí yìí láwẹ́láwẹ́ láti má lè bá jẹ́ kí ti yóò di sí kí ni àwọn ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ kọjá bó ló ṣe jẹ́ kí làwọn ẹ̀rí mọ́ jẹ́ mi nìṣó èyí tó gbé àwọn ìṣẹ̀lẹ̀ ọ̀hún gan nídìí. ní àgbà oyè ilẹ̀ Ìbàdàn abẹsẹ̀ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn Olóyè Lekan Alabi aṣojú àkọ́kọ́ fún ìtumọ̀ bá wa ṣíwèé ìrántí fún tọ̀sẹ̀ yìí. Adénìkẹ́ ọmọ bíbí inú Ọ̀ṣọ́rà tí mo jẹ́ olóòtú ètò yìí mo kì í káàbọ̀ lọ́sẹ̀. ẹ káalẹ́ o lẹ́ẹ̀dẹ̀ yìí bí bá bẹ́ẹ̀ kì í ṣe ọ̀dẹ̀ lẹ́wà. ẹ káalẹ́ o níbi tẹ́ ti ń gbọ́ wa tẹ́ ẹ sì ń wò wá lórí ètò yín Olóyin mọ́mọ́ nì ìwé ìrántí lórí ìkan Àgídìgbò 88.7 FM nìbàdàn. ṣùgbọ́n kí ìmọ́lẹ̀ rẹ̀ tàn kárí àgbáńlá ayé. ẹ káàbọ̀ sórí ètò yín tẹ́ ẹ ti mọ̀ pé ọjọ́ ajé aago 7:30 alẹ́ sáago 8 alẹ́ la máa mú ètò yìí wá. òun náà lẹ́yìn náà ti ṣe gbáradì fún alẹ́ tí ń gbódè wá láti nǹkan bíi aago 7 kọjá ẹ̀. adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. níjẹjọ adágbére wípé ìpàdé wa tún di ọjọ́ 8 lágbára Ọlọ́run. ohun gbogbo Ọlọ́run ló ní ire ni ire ni kó máa pẹ́ wa. la fi dúpẹ́ pé bá a ṣe dágbére yẹjọ àwa náà tún rè lálẹ́ yìí o. kò ń ṣagbára wa àbí mímọ̀ sí wa o. àánú la rí gbà o. ẹ káàbọ̀ sórí ètò yín ìwé ìrántí. mo ṣe máa ń sọ fún àwọn tó bá jẹ́ pé àkọ́kọ́ wò yín ètò wa rèé àbí àkọ́kọ́ gbọ́ orúkọ ètò ti sọ́ra rẹ̀. orúkọ ọmọ ni ìjánu ọmọ. nígbà tí wọ́n pe ètò ní ìwé ìrántí tani ò ti mọ̀ pé àwọn ìtàn ìṣẹ̀lẹ̀ ńláńlá tó ti ṣẹlẹ̀ kí wọ́n tó bí wa nígbà tó ń bí wa àbí tó ti pẹ́ tá a ti gbàgbé làwọn máa ń mú wá sórí ètò ìlànà níjọ́ ajé 7:30 p.m. to 8 p.m. on Mondays. èyí ni Monday 15 September 2025 ní agbára Ọlọ́run. Jímọ̀ oṣù yìí 26 September pẹ̀lú ògo Ọlọ́run wọ́n á gbé adé fún Olúbàdàn ìkẹrìnlélógójì. gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹnjìnìà Ṣèyí Mákindé yóò gbé adé fún Olúbàdàn tuntun ní Friday 26 September. ìgbádé Olúbàdàn tuntun
òkùnjọ́ mọ́kànlá lágbọ́dọ̀ Ọlọ́run. Ètò yẹn lára ìtawà náà tá a fi gbé lárugẹ òun ni wọ́n máa kọ̀wé jáde ní October 1, 2025 gẹ́gẹ́ bí ìgbélárugẹ ìgbadé Olúbàdàn Rashidi Adéwọ̀lú Ládọjà kábíyèsí ẹ̀ má ní mo dé gbangba mo ń pè lóko náà fi ń pọ́ bá ní o ìwé October 1 lákòjáde lágbọ́rọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bí àwọn ètò tá fi máa ṣe àmì ìgbadé Olúbàdàn 44th Olúbàdàn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìṣe wa ètò talẹ́ tọ̀sẹ̀ yìí níbo la fẹ́ fi sọrí gan-an. A fẹ́ fi sọrí kéèyàn máa hùwà ọmọlúàbí kéèyàn jára mọ́ṣẹ́ nítorí pé ní 1986 nígbàtí the late Brigadier General Adétúnjí Olúrí wà ní military governor of Old Ọ̀yọ́ State òun ló jẹ́ president Ọ̀yọ́ and Ọ̀ṣun state. Adétúnjí Olúrí tí wọ́n jẹ́ military governor, military president Nàìjíríà gbà yẹn retired General Ibrahim Babangida ó pọn dandan fáwọn military governors pé kọ́ máa kíra wọn state visit láti fi lè so Nàìjíríà pọ̀. Nípasẹ̀ lè ẹni tó jẹ́ military governor Imo state ńgbà yẹn wá state visit ní Old Ọ̀yọ́ state Ìbàdàn capital, ṣùgbọ́n àwa mú lọ sí Ilé Ifẹ̀ nígbà yẹn torí pé ètò jẹ́ Ọ̀ṣun state ń sìn part of Old Ọ̀yọ́ state ní nígbà yẹn a mú military governor Imo state a mú lọ sí Ilé Ifẹ̀ ó lọ kí Ọọ̀ni àná kábíyèsí Ọọ̀ni ọba Okùnadé Síjúwadé Olúbùṣe 2 lálọ́kì. Èmi dẹ̀ ní bẹ́ẹ̀ secretary military governor Olúrin ìgbà yẹn àwa lọ ṣiṣẹ́ ní Ilé Ifẹ̀. Àṣé military governor ń wo bí èmi kékeré bó ṣe ń ṣe àtìyàn tí mo paṣẹ press secretary pọ̀ mọ́ ti director of protocol. So bàtà padà síbàdàn lálẹ́jọ́ yẹn state dinner tí ìjọba Old Ọ̀yọ́ state ta ṣe fún former military governor Imo state yẹn ní government house yẹn kan náà ní Agodi Òkè Ìbò state dinner bí military governor yẹn bọ́n ṣe ní kí n dìde dúró nìyẹn pé òun fẹ́ fún mi lẹ́bùn gbogbo èèyàn ń wo ohun ẹ̀bùn kẹ̀ n tó bùn mẹ́rin o 1986 ó pè pé tó bá ti di January ọdún tí mo yóò pè 40 years ìwé ìrántí ẹ máa dé o gbogbo táwọn bá ń gbé wá sórí ètò yẹn máa dé o ẹ máa rí pé ìwé ìrántí ṣáá ni ó wá ń jẹ́ bí gbẹ́rẹ́ pàkọ́ fáwọn àtàwà ní ìsìn pé ẹ jẹ́ ká hùwà rè ẹ jẹ́ káwọn náà ṣiṣẹ́ rè tí ó ṣe é ròyìn lọ́jọ́ ọ̀la ọ̀rẹ́ o. Ṣùgbọ́n tó bá ti wá wú ìtàn ṣe hàn yìí jáde ó ní pé olórí àwọn Ìgbò community ní ilẹ̀ Ìbàdàn àti ní ìpínlẹ̀ Ọ̀yọ́ the present leader of Igbo community in Ìbàdàn and Ọ̀yọ́ state Dr. Ọ̀ràdìkẹ́ ó wá kí mi nílé ní ọ̀sẹ̀ tó kọjá pé mo kò múra lẹ̀ ìwé tí a fẹ́ fi sọrí Olúbàdàn tuntun ó lóun tún gbọ́ pé mo fẹ́ ṣe ọjọ́ bí 75 mo ní ọmọ èké ni mí bẹ́ẹ̀ ni nítorí wáyé fún òun náà ni àwọn ọ̀gá iléeṣẹ́ wa náà fi ń wọ̀nyí ẹ̀ ẹ má bínú pé dúdú pa ẹ̀ ló ya fọ́tò mi ò lè sọ pé o lè dó sẹ́gbẹ̀ẹ́ technical director program ti wa gbogbo ẹ̀ ló mọ̀ wọ́n bọ̀dá láti náà ni ẹ má bínú èyí tá a fi ń ṣe ẹ̀rí pé olórí àwọn Ìgbò nílẹ̀ Ìbàdàn àti ìpínlẹ̀ Ọ̀yọ́ tó wá kí mi lé ilẹ̀ ń wò ṣùgbọ́n mẹ́sẹ̀ẹ́ tó wà bẹ́ẹ̀ náà ni pé olórí àwọn Ìgbò community wá kí wá ń lé pakópalẹ̀ mọ́ orí adé tuntun nìbàdàn àti pé ìwé tá a fẹ́ fi sọ ní ọjọ́ yẹn òun náà ń bọ̀ bẹ́ẹ̀ òun á gbàgbé àlejò á sì fún ní agbára Ọlọ́run àjọ ṣètò ẹni torí tí
Olúbàdàn Rasheed Ládọjà tó bá ti gbadé ní Friday September 26 a ní kí wọ́n sinmi ní 27 28 29 30 September ṣùgbọ́n tó bá di 1st October Independence Day ìpàdé wa torí àwọn láfiwé sọrí Olúbàdàn Rasheed Ládọjà láfi sọrí dedicated to kábíyèsí Olúbàdàn ìyẹn la máa kó jáde ní October 1 2025 òun ni ètò talẹ̀ ló sọrí ẹ̀yẹn ṣùgbọ́n àkọọ́lẹ̀ ń bẹ kó má má dàbí pé àròfọ̀ ti pọ̀ jù ẹ ti gbà wá ẹ ti jẹ́rìí pé àròfọ̀ kọ́ ni ti wá ní àkọọ́lẹ̀ tó ní mo pè ní empirical fact àwa máa ń sọ date place event àtàwọn actors olóòtú ètò wa yìí ẹni náà ti mọ̀ ọ́n ọmọbabìnrin Adélékè ọmọ bíbí inú Ìṣọ̀lá tí wọ́n fi fóònù nọ́mbà bẹ́ẹ̀ sì lè bá wa ṣòwò tí wọ́n fi ń hàn yín tí wọ́n ń èbó máa ń ṣe dákẹ́ lúkẹ́lúkẹ́ lẹ́nu ẹni olówó aka tí mo pè ní ẹ̀rí máa jẹ́ mi ṣó torí gbà tí méjì gọ́vùnà Ìpèché tó kú mo wá rántí ẹ̀ pé méjì gọ́vùnà kan báyìí tó pọ́n mi lé 1986 tó fún mi ní kíní àwọ́ọ̀dù yìí gbogbo ẹ̀ náà kọ́ lówó ẹwù àwọ́ọ̀dù 1986 ní àná tó wò yìí o gbà tí méjì gọ́vùnà yẹn ó ti kó lórí ìgbà yẹn gbà tó kú èmi náà wá contribute tó bá ń pè kéèyàn rántí èèyàn rí mo kọ̀wé mo contribute fún ẹgbẹ́ òun Adélékè ní ìsìn nígbà tí bá contribute tẹ́mi náà kọ fún Ìpèché naval officer ni. Tribute to a Gentleman Officer by Oloye Lekan Alabi in his book titled Àyànmọ́ Destiny I read. You don't have to be a geologist or an oil rigger to smell petrol. Neither must one come from Enugu or Newcastle to know coal. I, despite my civil background, ought to and do recognize a gentleman officer when I see one, due to the following reasons. My late Egbon, elder brother, Abdulateef Bolagade Bello, who shepherded me and his other nephews at our family house at a caring Ajengbe compound, Ibadan, to and from the Seventh-day Adventist Primary School, Okefoko, Ibadan, from 1958 to 1961, when he passed out of the school, retired as a captain from the Nigerian Army. My immediate younger sister, Mrs. Morunke Oyelese, is married to a retired colonel of the Nigerian Army. I served 3 generals, Oladayo Kupola, Adetunji Olumi, and the late Shasheniyan Oresanya as press secretary when they were military governors of the old Oyo state, now comprising present Oyo and Osun state, between 1984 and 1989. Before them, I had served the late Chief Bolaige in 1983 in similar capacity. I am the founding honorary secretary of the Adekunle Fajoyi Foundation. For the record, the late Lieutenant Colonel Francis Adekunle Fajoyi was the first military governor of the defunct western region of Nigeria, who volunteered to die with his guest, who was on an official tour to the west, the first military head of state of Nigeria and supreme commander of the armed forces, the late Major General Johnson Thomas Agoye-Ironsi, on that counter coup day on July 29, 1966 in Ibadan. With modesty, I presume therefore that I qualified to smell petrol or identify coal as well. What are the core qualities of military idealism of a gentleman officer? They are intelligence, honor, bravery, and loyalty. The subsidiaries, if you permit, include discipline, smartness, physical fitness, and chivalry. I have gone this far to explain the prism of gentlemen officers because I wish to pay a deserved tribute to one, the late Commodore Hamadi Ikweje, PSC, FSS, FIVC, MSc, OFR,
former military governor of Old Imo State, former commanding officer, NNS Erinome, during the ECOMOG operations in Liberia, NNS Okemini, now Pathfinder, hydrographer of the Nigerian Navy, among his other commands. Born on February 25, 1951, the late Commodore, retired Ikweche, died on November 11, 2009, after an illness and was buried on Friday, December 18, 2009, at Bender local government area of Abia State. He was buried exactly 22 years to the day, also a Friday, when he showed public affection for me in Ibadan. May his noble soul rest in peace. Amen. If you are tempted like me to ask why such a true gentleman officer was abruptly stopped in his sail to the port of his professional career, the answer perhaps is rolling in the waves, as his former ADC, retired Navy Captain George Ali, who said his wedding was sponsored by his late boss and his wife, wrote inter alia in his tribute in The Guardian issue on Thursday, December 17, 2009. Commodore Ikweche led by example and exhibited integrity that permeated everywhere he walked. He is transformational, and the Navy fell out when he was retired. The former ADC, in his tribute, wrote that he used the present tense for his late boss because of his belief that the late naval officer lives. The late Commodore Ikweche was indeed a gentleman officer. He was cultured, humble, nathy, and affable. May God grant repose to his soul and comfort his family and friends. Amen. láńbẹ̀ àwa táwa ń bẹ̀rẹ̀ sí ipò tó ìwà yìí àwọn kan náà ti wà ń bẹ̀rẹ̀ yìí àwọn kan náà tó máa wá síbẹ̀ ní tí kálukú bá ṣe ó máa